Praise God. Praise Master Jesus. Enya mo yawa ninu esisla. Eje ka farabale ka jo wo video yi. God bless you. Praise God. Ah, Christi wasi aye. Fue rapada. Fue igbala. Fue mukuru ese lofe. Awon woyi ko wipe rara o ko ri be. Àwọn gbàgbọ́ nínú àti jampata àti làkàkà àti ṣiṣẹ́ àti lo gbogbo tí wọ́n bá ní kí wọ́n rí pé àwọn lá òkúta kan bá lè rí ìdáríjí ẹsẹ̀. Quran chapter 3 verse 39. Tí ó ń sọ fún wa nípa yáyá kó máa jẹ́ ọlẹ́rìí ọ̀rọ̀ tó ń ti ọ̀dọ́ lọ́mbọ̀ tàbí wọ́n pé Jésù ni ọ̀rọ̀ yẹn. Ẹyin Mùsùlùmí sẹ́ ti béèrè lọ́wọ́ ara yín pé kí ni ẹ̀rí tí yáyá wá jẹ́ nípa Jésù. Torí nínú ìwé John chapter 1, 3 verse 29, Jòhánù súlọ, ó gbà tó rí Jésù, ó ní wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tó kó ẹ̀sí ayé lọ. Tó túmọ̀ tó o bá ti gbà á, tó o bá ti fi ara rẹ fún àwẹ̀ ẹ̀sẹ̀ rẹ nà pátápátá. Torí pàtó ti fi ṣe ìtùtù fún ẹ̀sẹ̀ wa. Àmọ́ àwọn yóò gbà bẹ́ẹ̀ o, wọ́n gbà wípé káwọn pọ̀n òkúta ńlá ẹ̀rí wọn. Wọ́n gbà wípé káwọn pọ̀n òkúta ńlá ìyẹn gan ló dájú. Romans chapter 1 verse 28. Àti gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀ láti ní ìrú Ọlọ́run ní ìmọ̀ wọn, Ọlọ́run fi wọ́n fún ìríra láti ṣe ohun tí kò tọ̀. Wọ́n kọ̀, wọ́n rí ìgbàlà, wọ́n rí ìwòsàn, wọ́n rí orí ọ̀fẹ́, wọ́n rí ìdáǹdè nínú Kristi, wọ́n rí ohun gbogbo lọ́fẹ̀ẹ́, ṣùgbọ́n wọ́n kọ̀ láti ní ìrú Ọlọ́run, wọ́n kọ̀ láti gba ìgbàlà ọ̀fẹ́, wọ́n kọ̀ láti gba ìrúpàdà ọ̀fẹ́, wọ́n kọ̀ láti gba ìyípadà ọ̀fẹ́, a fi wọ́n fún ìyírírà láti sin tí ó tó. Ẹ wò wọ́n, lórúkọ Jésù Kristi Nasareti, ó ò ní parun. Gbogbo àwọn tí ń bẹ lábẹ́rú nǹkan báyìí, wọ́n rí ìgbàlà, wọ́n sì rí ìmọ́lẹ̀. Ìwọ náà ro nínú ara rẹ̀, òkúta lásán-lásán. Ọlọ́run sọ níwèé Deuteronomy chapter 4, ó ní ìgbà tí mo fara hàn ẹ́, ó ní mi gbé nǹkan kan kalẹ̀ fún iwájú rẹ̀, ó ní má gbé ìwọ̀n kan kalẹ̀ iwájú rẹ̀ kó ló fẹ́ fi sinmi, tó nígbà tí mo fẹ́ fara hàn ẹ́ fún ẹ ní sáìdì kankan. Ibo láti wá délé, a wá sí òkúta fún ara wọn. Ibo ìṣàrè ẹ jáwọ́ ń bẹ̀, kẹ má bàa pàdánù ìjọba Ọlọ́run. Ẹ gbórí ọ̀fẹ́ tí Kristi mú wá àti ìgbàlà rẹ̀, kí ẹ sì so èso tó ní ìrònú pìwàdà, kí orí ọ̀fẹ́ Kristi kó tan ìmọ́lẹ̀ sí ọkàn àyà yín. Àmì ire o.